osu ojumo ni mo ka ma jara mo bi lori ate adadun le mo wa o gbogbo mo jo bread of Christ district this is 17 mo ba yin dupe awon pastors ba yin dupe ajinere dupe akori dupe ajana un dupe obirere dupe gbogbo won lokunrin lo obirin lo ba yin dupe lawo eleduwa to je ke raja toni laya o baba itunu o e ti wa sade ji o ka e so po laye ka dagba nile ji o ka dagba bi ara owura o akoji o baba adebayo o ya jaja serede pa lo awon baba ti e gangan eyin la ma wa nile ife o daye o omo labi ka o terere omo labi ka tarara odo to sa wereke ohun lo sa wereke oda ikunle osile oda bata o oni pale o gbadọ bubu o ababaja o gbadọ bu sese o gede gede oni sabara ni obo mi odo na gbe nile baba to bi olama wa ki duro ko ba ni fe oni o wa ki bere ko ba ni fe oye lagbo ko ka ko bere ni won fi ki won ni fe ojolu bi won o ba ki won ni fe wa ki ta bere be boju bi nti ni won fi woru won ife o daye ni mi ta tin ta na jiyan oso ife oye lagbo ni mi ta si fa bere guyan iyan na ki ni koko be ni ko gbodo le mo akire fo jara le ti pe ni le baba re ogo se dagbe ni le mama re ogo se dagbe baba ta ni o mo pe ire ti pa lagbede mejo lagbejo ye ti me lapo tu ife o mejo lagbejo ye ti me lapo o si ife o agbejo ye wa di merin di logun ti won bo lu fe gbi mo po ni le fada ti e gangan okuloye eri fe fo agbori osale ode odaro omo oko tara ri je omo ti ma de dodo lo gbe ni josi me ba ma ji fojo gbogbo dara bi epin ni wa o baba kolade o iwaju loju gugbe o iwaju lo mo lo atepe o alese itena ile oni kanju pe omi o se wo baba asina o ise ti baba loke ti gbe leyin lowo Christ Apostolic Church Bride of Christ Preaching Ministry ko ni idibaje mo ni aseye lala kan hun sepo eyin oni faya sese iranse e oni fa ma sese iranse o ogun ologun ko ni di ti yin e o si ni mo sare ikokan ninu omo ile ologun te wa lepa nko oni ma sanu mo yin lowo aye ti yin ni le mi mo ko ni di te lomiran o odun ayabo ko ni ako ti mo ma wa bi lore wi pe ta lokore ewi le kan ta lo lu ejire ara isoku edujo bi edu wale jori gidi bo je akire fani baba to bi mi lama o ife o daye ni mo ti wa nibi toju baye ti mo wa kelele emi lomo wa fijo akewi toke.